tọ́sọ fún alátọ̀ dà nẹ́bi ni pé màá tọ́. Ọmọdé kò mú rọ̀ṣúlù bá kò sùnwù wá mọ̀nà àkùn àní fàntàrò. Ọlọ́run wá bí fún abẹ́ yìí pé àti wùlá. Wà á ti hùn rọ̀ṣúlù. Wà á lọ láàmú mi kọ. Mẹ́ta àti wùlá. Wà á ti hùn rọ̀ṣúlù. Wà á lọ láàmú mi kọ. Ó lè tẹ̀lé di ọlọ́run. Rasulah. Ẹ tẹ̀lé ojúṣe. Wọ́wùlẹ̀ amúrẹ̀ mi kàn. Àwọn tó bá jẹ́ láṣẹ nínú yín ẹ tẹ̀lé wọn. Kọ́ ìdá ta ní nílẹ̀ yìí nù. Lọ fi rí yí pé ìtẹ̀lọ́lọ́run jẹ ará ìlọrin lógún. Àti rasul ẹni tára ìlọrin tún fálù lẹ́yìn ọlọ́run àwọn àfáà ni. Ó tẹ̀lé àwọn àfáà wọn, wọ́n bọ̀wọ̀ wọn, wọ́n pa wọn lé. Wà á wúlò lámúrò mi pọ̀n ẹnì kẹta ló bá wọn. Gbogbo ń ta wá bá òṣèlú tí wọ́n fa sọ yìí wà yìí ti fa àyà báyìí. Ń fa sọ yìí wà yà ń lọrin o. Nǹkan méjì ṣẹlẹ̀ nílọrin tírú ọ̀ṣẹlẹ̀ rí. Tó sì yẹ ká sọ́ra kírúurú ọmọ tó rí pìtì ara ẹ̀ mọ́. Ìlọrin yìí náà wà. Àwọn àyímà, àwọn imam, àwọn afa, àtọ́ba mùsùlùmí wà ní ìdí. Òṣèlú lẹ bá débi tẹ̀ lọ fún wọ́ta. Ìlọrin yìí náà ni. Àwa ó ń kálukú bá kẹ̀kẹ́ fíìyì òní. Níbi aláyé ti dé bí a ṣe ṣe inú tí bàbá ọba lọ́rí ó kó wọn jọ ó sì dúró nílé ọba. Wọ́n á ṣe wọ́n á ṣètò ìlú wọ́n á ṣàdúrà wọ́n á túká. Bàbá náà ó gún wọn ládàá pẹ́lú alùbáríkà á pàdé lẹ́mí. Ṣébí lọ́rin yín náà lájò kó lọ́sẹ̀ tó kọjá yìí. Tá a gbàgbé fọ́ba wà ní òkú. A ṣe òṣèlú kọjọ́ ọlọ́run. A ṣe kọjá ẹ̀sìn. A tún ṣe kọjá ọba mùsùlùmí. A dáa fún ọmọ tó bá jẹ́ ọmọ gidi ọmọ lọ́rin. Ibi ọlọ́run bá bùkún ẹ̀ bùkún o. Ibi tọ́lọ́run bá dẹ̀ fi ọ̀wọ̀ sí ẹ̀ fọ̀wọ̀ sí bẹ́ẹ̀. Torí ọlọ́run fúnra rẹ̀ ọlọ́run ló fààlà sí pé kò sí bí ẹsẹ̀ lè kẹ́ ẹ̀jà tó. Tẹ́ bá ti dínà tó tẹ́ bá ti délé ọlọ́run ẹ̀dá bí o. Ìtọ́nà ń rìn fún àwa sílẹ̀ ọ̀hún ni pé ayé húrímà ni. Wà má yìí a sì mú sa á yẹ. Ayé tó bá ti jẹ́ ayé húrímà. Tó bá jẹ́ àpọ́nlé àpọ́nlé ni ẹni bá jẹ́ ní ìfọ̀kànbalẹ̀ ayé pa aláyà. Báwo láti náà ń kòsèlú tí ọbọ̀ wà ń jòkó. Àwọn akóso lé òun kò gba kọ̀ǹtúrò kọ́ àdìbàbẹ̀ máa wọlé lọ. Ẹ má jà wo kó ti yín báwọn ẹ má jà wo kó ti wọn bá ti yín. Nílọrin. Tá a bá wò pìlẹ̀ gbogbo fìtínà yìí à ń bínú erí kan. Erí kan. Fìtínà tó bìlẹ̀ fìtínà yìí náà nù à ń bínú erí kan. Erí kan tó sì yára wa. Wọ́n dara rẹ láàmú ó lè gbé sàràkí ṣubú. Kí a bẹ dara wa láàmú fún. Kí ṣe sàràkí ni ìlú ni. Ntí ń fẹ́ sí wálé rí Bukola Saraki. Ìlú àfáà ní ìta wáyé ni àti ìrẹ́lòmí ìta fẹ́ fi pààrọ̀ ẹ̀. Ìwọ náà máa bọ̀ díẹ̀ díẹ̀ kó fi bá dé bí ó dé. Kò pọ́sibù kan lọ fẹ́ sọ wá dọmọ ẹ̀yìn. Torí ẹlòmí ọ̀rọ̀ yé bọ́dà àti sẹ́mi àti ẹni tí ò nílẹ̀ aká ìkẹ́yọ̀ máa tẹ̀lé gọ́gọ́ ni. Sí wọn ni ká tẹ̀lé. Ṣé ẹgbẹ̀rún ẹ̀yẹ tí ò tó kan. Ó ní nẹ̀kọ́ mi. Ṣajẹ́ máa mú wá bí nǹkan ti lè ta àjà só. Láwo bá lè jámọ́ ẹ̀ kó lọ jámọ́ ẹ̀ kó há nà só. Ṣé Adam lọ sọ pé. Nínú bílẹ̀ yìí sùn náà lábì máa lé wá.
ma ramazulana asibuna allah wa nabi asibuna allah wa nabi Jesuna orugbara Olorun la fi gba yi labi male wa masibi oni labi mani ke sowo wa masibi kura ke seran Olorun iyi ta gbagba pelu Olorun ni awon afa awon ro won dede nti baba tana baba Saraki tana to pito ni to se fa awon afa nle yi onje to fun won je lonje dunu owo to na fun won lowo dunu asiri to dabo won asiri dunu won o riru e to ro ma lo ni ya won ohun wa ri won du ko fowo ki awon won lo o se won kan fun won ti won ri ri pe nbo won ti nbo won wa tule gbogbo eni to lo ko olohun won do ko olohun ba jo fun bo ni tan o ni pare o ni yeye won wa ro won fidi e mule won si ni success with that successor is a failure kenyo success yan baba Saraki ohun ja successor re ni Bukola ti o ba ti si Bukola baba yan ti tan Bukola wa Bukola un le wa gbogun ti tori yin pe a sa fe ri a wa ronu ilu yi injo de agbon wa nbe inje pa keji present ni na loja koko won wo lo ni ilu ina lati wo lo ilo ni wa silent lati gba na a ri jija mi to na ro ìlọrin yìí kan náà làdì sá àwọn ọlọ náà ni ìlọrin sálẹtì àrídìga mi àwọn gbòǹbìrì ìlọrin yìí kan náà ni ìjọ tó ti kó ọsẹẹtì lọpa àrídìga mi làwọn alẹ náà lọ ọsẹẹtì náà ni kí ṣe jẹ gbogbo tọba yọ nílùú tiwa tọba dá tọba ga àfikọ wọlẹ àwọn míín sì ń gbárùkù títí wọn ọmọ ṣe kò mọ ṣe ó ṣe é dá kò ṣe é dá wọn á dúró tì wọn fi nà róòlù wọn wọn lọ ẹrọ ẹbí wọn wọn nà ẹrọ tí wọn ní gbogbo tó bá dé yẹn wà wọ lọ àsìkò tiwa ní Saraki àwọn bábá àwọn akẹ́nà báwọn afa àtàná ọba tiwa àsìkò tiwa eléyìí kò ṣe wọ lọ. Ramasulana hasibuna allah wa nabi Inna kawbi tajamu wa bi qatili tahaddasu awa jo mi won kojo suru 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 komi awa jo mi kojo wa bi qatili tahaddasu won kojo manu manu won kojo mi andewa won kojo logbonu oni kini won tore kojo wa bi qatili tahaddasu won ma zoro kele kele tahaddasu won wa gba mo o n lé ní kíni. wọ́n bí nǹkan ti ní tàhádàzó. báwo la ṣe lè pa báwo la ṣe lè mú báwo la ṣe sọ sẹ́wọ̀n báwo la ṣe yẹ̀yẹ́ báwo la nu òṣèré tó ké ma. láwo bá lè bí jàmú ẹ̀ kọ́ ló jàmú ẹ̀ kọ́ àdàzó. láwo bá lè bí jàmú ẹ̀ àpọ̀ àti ẹ̀fí àpẹ̀lú pé wọ́n ń kójọ. ìta yín náà mo sọ fún yín ọdún mẹ́rin mo ní bí abá rọ wọn lọ. Interest ti iro jemi logo ere ba ko un fara se rere eleyi na jo yin re bi tin lo ko lo bo mi e le ri nasiru wa bi kan ti le ta da su la o ba le re ja mo e ko lo ja mo e mo ha na su o ko ja mo e mo na su gbogbo ko jo yan ta po ni gbogbo kojọ yẹn pátá atakoni anazu ihalẹ lásán ni ihalẹ ihalẹ ni ihalẹ ni ihalẹ ni asedọba yàyìn wo gbẹtẹli wa fún wa ọwọ adijọ idp ẹ agbẹtẹli wa wọn ọlẹka yóò wù ẹsìn wa ọlọni bo nílùú lọrin. asibuna allah wa nabi asibuna allah wa nabi asibuna allah wa nabi. gbogbo ntí gbogbo ntọ́lọ́wọ́ bá ń nàró lu yìí tí ó kẹsàn ọba lu yìí ọlọ́mọ fàǹkà náà wálẹ̀ o. ami gbogbo ntí gbogbo bikibi tọ́lọ̀ ń gbogbo bi tọ́lọ̀ ti yọ nǹkan kọ̀ọ̀kan tí ń yẹ ẹ̀ṣọ́ lu mọ̀nyẹ̀ká náà wálẹ̀. ami gbogbo ẹni bá sì wájú pé gbogbo ntọ́lọ̀ ń nàró ní lu yìí àbíkọ́ wálẹ̀ àlọ́ba amú nǹkan náà wálẹ̀. ami ọba àwọn bàálù lọrin ọlọmọ pọ balaye. ọlọmọ pọ balaye. bàbá àwọn bàálù lọrin ọlọmọ fìtí mi wá. bàbá àdàmú
eni to di office si ni to si pembe welcome to lo 950 years se e boko ige ko si gaga ti o ro le ni mo loju la ni wa tolomo welcome ti be ti be ko ba nabi muhammad sallallahu alaihi wasallam ninu afimara e to ma pe oba lo si sura to hu Bismillah aya 37 wasna al fulk bi ayunina wa wayna no alayhi salatu wa salam o jise 4950 years sanu ila kaumihi ma bi sabiyin al fasanatin illa kaumina al qur'an joye wa be le popolopo to se wahala gbo method lolo to so fe gba tolohun e tele tolohun o ni mo pin won losan mo pin won lo o wa ti wahala yi oru ko lekun gaga won sa fun mi ni o wa pe pari oro mo tu wa de wi pe suru re ti pin ofe ma lo olo wa fun lona abayo o wa ni isna'il fulka bi ayunina wa wahina si lo koko ayunina mi ayunina wa wahina ene ko kasu waju eri awala mu waju bo se ka wa bo a si bo moju to wala tukhatibuni bil ladina zalamu innahum mukraku ma ba o arfani no ola ni to ba ti wa kan ma to ita la tukhatibuni bil ladina zalamu mabadi strong kama o li ladina zalamu eri awon to sabo si yi innahum mukraku ola ni inna o mukraku o won teri ni Allah so be fun nuhu alayhi salam o su bo desokum Allah tolong mi fu wa pada si udu 45 wa nada nuhu rabbahu ma bo to so fun la tukatibuni bil ladina zalamu innahum mukraqun o de se wa so yi pe wa nada nuhu rabbahu bini min ahli wa inna wadaka alhaq wa anta ahkamul hakim ana mo wa se on wa lo oba inna bini min ahli wa min arale mini wa inna wadaka alhaq aje mo to se o to ni wa anta ahkamul hakim ijo mo tin bo najabo iri po se jo dari ba o to ni se fe je ola ya nu inna hu laysa min ahlika ana ma to wi o sin ara le re inna hu amalun ni ghayru salihin ana ti se o ya to tin ti wo gbe da ni fala bisi alini ma laysa laka bi ilmu ana ni to ni ma npa re nu ma ba mi so ma o ni ma wo lo e ante kuni min al jahili ki ma gba imale nubuwa yen ti mo fun o imale hidaya ki ma so da lai maka le gba to lo ti wo nu e tele la tu katibu la tu atibu ni le dina so ki do fe mu babawi idamu idamu omo tin teri lo ni to ma pare lo hun ohun lo gba lo da mu nuhu lo gun baba wi pe se mo so fun oko mo soro npa won ma kilo tun so yi won wa na nabi muhammad sallallahu alaihi wasallam to wa ma gbe mara lara nabi ya to si tinu dede to lo ti so fun nuhu si waju pe ma ba mi so ma o o a so ru e na fa nabi muhammad sallallahu alaihi wasallam suratul duha wa dhuha wal layli idha zaja ma wadaka rabbuka wa ma qala wala la kadu ghayru laka min al ula wala sawfa yutika rabbuka fatarida wala sawfa yutika rabbuka fatarida ọlọrun ni ma bá ṣe sọ ma bá ṣe sọ mọdàmú ọfẹ ya tẹmi ọlọrun ó ṣe ń tí ọyọ nínú
ẹni tó á ní ọmọ nsó ọfẹ ẹyà tá a ṣe ń fi ọyọ nínú ọwọ akọmẹ ọwọ akọmẹ níjọ ọdún lọjọ tìjú sójú pé kò pa níjọ tí wọn máa gbé abótráfù ni ń múra yá lọ tínú ó sì pọmẹ ó ṣe déédé tó ṣe núwù tínúwù náà ń wọmẹ tí ń parẹ lọ eléyìí ti wá kú àmójúwá tààbùlù tó bu ama bí àgbémára nẹbi ṣe tó mọ wá gbọ ìṣẹjá nẹbi ìfúwásọ ọjọ gbàgbá wí kílà.